èrò ẹ̀yà wá bá mi kọ́ lọ́jọ́ ìbí Adúrágbèmí ló ń ṣayẹyẹ orí kádùn. Olútúnjí Julius Adégòkè ọmọ bá mi kọ́ ló ní ṣayẹyẹ orí kádùn ni mo ṣe ń dúpẹ́ fọlọ́run bá. èrò ẹ̀yà máa bọ̀ wá bá mi ká lọ sílùú Ìgànná ká lọ kí kábíyèsí o. ẹ jẹ́ ká lọ kí kábíyèsí ọba Lawrence Àrẹ̀mú Ìtẹ́ Adébámikọ́lé di Olú of ìlú Ògùn 1. ó yá ẹ jẹ́ ká rè ààfin ọba lọ àní pé ká lọ kí Adégòkè kú ayẹyẹ orí kádùn. ó yá kálágogo gbágogo oníṣẹ̀kẹ̀rẹ̀ má sùn gbàgbé alápàlà mi jẹ́ ká lọ kí wọn nílùú Ìgànná olóró ọmọ sàbí nílé kábíyèsí ọba Lawrence Àrẹ̀mú Ìtẹ́ Adébámikọ́lé di Olú of ìlú Ògùn 1. oníṣẹ̀kẹ̀rẹ̀ jẹ́ ká lọ torí ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó ìlú Ìgànná láti fẹ́ lọ rèé kọ́mọ lọ́lá ṣùgbọ́n ká tó wá lọ kí mo ní ó yẹ jẹ́ kí n ṣàdúrà fún ẹni tó ń ṣọjọ́ ìbí o. ọmọ ọlọ́jọ́ ìbí mo bá ọ dúpẹ́ mo kú apá ayẹyẹ orí kádùn. ọlọ́dún ní kọ́kọ́ mọdún ẹ̀ lọ́dún àní bóyí tí mọdún tiẹ̀ nínú afárá lẹ́kùlú mọdún tiẹ̀ lárèrè tójúlá mọdún tiẹ̀ lápá. ìwọ ti wá mọdún èyí lọ́dún ìgbà rẹ yóò sì máa dùn. ó ti wá aṣọdún èyí lábálájọ tí dùdú fi ń dún tùdùn ó yẹ gbóhùn dùdún bó ṣe ń dún tùdùn mo ní ẹ farabalẹ̀ gbóhùn dùdún. ọmọ ọlọ́jọ́ ìbí kú ọdún Adúrágbèmí mo kọ́ ọdún pẹ́ fọlọ́run bá àṣeyé àṣàmọ́dún ṣẹ̀mí. ilẹ̀ ọmọ wọn ní Ìgànná òṣìṣẹ́ mọdẹ ilé Àwídẹ́rẹ́ Ìgànná arọ́fà mọ́ṣojo Ìgànná arọ́fà má bẹ̀rù. ìran Ìgànná kì í pẹ́fà lẹ́yìn gbágbágbá iwájú ni bàbá yín fi ń gbọ́ta. Ìgànná kì í jalè lọ́jà agodongo ẹ̀sìn ni bàbá yín gbé wá bí aṣọ. ọmọ òlé màlẹ́ gògè òfìkì ìmàlẹ́ ń ṣe wá gbà agbada ń fẹ́lẹ́lẹ́ lójú omi. ọmọ òbóbìnrin sòfẹ́ wà hàn ọmọ yígbiri abògùn yígbiri láàjà apá èkúté ilé òkà òsà nínú yígbiri ló mọ. ọmọ yẹ̀bùyẹ̀bù kó má jà tẹ́lẹsẹ̀ níyà tó rẹ́ni gbogbo kọ́ ní rówó ẹ̀sìn. Ìgànná òlóṣó wọn ọ̀làjẹ́ ọmọ orí odó ni wọ́n fi ń lura wọn. Ìgànná ọmọ àtẹ̀yìnbọ́ dúdú ọmọ lómi tẹ́ẹ́rẹ́ wọ́n ní wọn ọmọ bí odò òfìkí ti ṣẹ̀wá Gànná lọ́jọ́ tí wọ́n bá ń bínú bàbá yín ní ẹja rẹ̀ lé wa lọ́jọ́ tí ẹ bá fẹ́ jà lẹ́sìn máa bófin òfìkí mú gbogbo ẹni tó bá ń bínú yín kẹ́ ẹ máa fi wọ́n fìkìfìkì. ilẹ̀ Adúrágbèmí ọmọ Ìgànná onílà púpọ̀ àbí kẹ́kẹ́ wọn ẹran bí ẹni jàjẹ Ìgànná ọmọ àjìbá ọmọ ọlọ́bàájọ́ olóògùn yọ̀ ọmọ alágàdá ogun ọmọ agbénà ọ̀gágbélẹ̀ bíi ìtì ọ̀gẹ̀dẹ̀ èèyàn bí àparò láyé ń fẹ́ ọmọ ajólórí ẹlẹ́gàn kówòrán àràbá ńlá ọmọ odò tó dá ìwà. gbogbo ọmọ bíbí Ìgànná ló mọ olóró abẹsẹ́ tí ò gbọdọ̀ ṣojo báàrètè ẹmú kan fáyàbá ẹfòsì kọlà àdánidànì ìkọlà tí ò mọ̀ yín ní ó gbowó là lọ́wọ́ ẹ̀yìn ọmọ ayíbió ta ní sunkún owó ta ní sunkún abẹ ojú orí òjẹsẹ̀ orí tó mi ọ̀kẹ́rẹ́ òjò mi òfìkì ó tòrò. ojú oró ìbájẹ́sẹ̀ oyé tó mi ìkọ́rẹ́ ìbájẹ́ kó mi òfìgì ó tòrò a kì í sanwó odò lóbìkì ká tó wọlé ayíbió kì. Adúrágbèmí máa gbọ́ ó wá dolóran tìrán àgádágodo tìrán ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́kù lẹ́nu ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu ọwọ́ kọ́wọ́ táwọn ọ̀tá rẹ̀ bá gbé ní kó máa fi ṣera wọn tọrọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ nínà. ẹbọ kópẹlẹbọ àtàtí kópa lásàsí Adúrágbèmí mo bá ọ dúpẹ́ happy birthday long life and prosperity. ọjọ́ kẹta oṣù kẹwàá ọdọọdún làwọn máa fi ṣèrántí ọjọ́ ìbí rẹ lọ́jọ́ tí ìyàwó rẹ̀ wà lápá kan ayé apá kan ọ̀run tí ìyá ń gbàdúrà f'Olódùmarè. Adúrágbèmí Olútúnjí Adégòkè Julius ọmọ Bámikọ́lé mo bá ọ dúpẹ́ happy birthday long life and prosperity boss. ọ̀gá lè jẹ́ fún mi aṣíwájú labókété nínú kápọ́mọ́ olókìdí bí ọ̀bọ òsì ó dá mi lójú tó bá di kákọrin ìtọ́lọ́gbọ́n lórí aṣíwájú lè jẹ́ ó dá mi lójú pérégede ẹyẹ bí ọ̀kín òsì nígbó ó dá mi lójú ọmọ ọba àdúrà.